Okemesi My name is Omowumi. I love singing and chanting to lift my spirit and the spirit of my viewers. Singing and chanting are my passions, as they bring me a deep sense of peace. Whenever I need to feel grounded, I love to sing and chant, for it allows my voice to fill the room. I absolutely love singing and chanting. So today, Loni, mi ayasotu, mi ayasosi, with reverence in my heart, I will be chanting the Oriki of the ancient, the great Okemesi Ekiti, to pay homage to our ancestors. Erosi mi Okemesi belaye meya o. Erosi mi Okemesi belaye meya. Erosi mi Okemesi belaye meya o. Oye lagbo imesi alaja oke ni momo ire. Ero we ale mi o ero. Arogun momo sa o. Arogun moja láyé o. Ọmọ amagbonja magbonlura. Ọmọ wa amagun náà fi wé ire mi o. Kukunduku ọmọ mewe gẹrugẹru. Ọmọ olójúde kan lé oisi kọ̀ṣà lágbára líkòkun o. Ọmọ olókè méjì takọtabo. Òkè ní mogun agbọ̀nà. Àtìrí ìjà tìrí ogun. Ọmọ amagbonja bẹ́ẹ̀ṣù ọ̀dàrà ráhùlé fábùnmi ọ̀. Ráhùlé fábùnmi ọ̀. Ráhùlé fábùnmi ọ̀. Rárá ládá o. Àkúrú tìbọn. Ládùúwò gẹ́gẹ́ láṣà ọmọ ọlọ́jà òkè. Òkè tètè ní mọ́dé yìí kì í. Láyé Okemesi kí à gbọ́ o. Òkè lúdí ogun àgbọ̀nà. Àtìrí ogun. Ọwá òye jà lọ́rùn. Oyin birikiti borí ẹ̀ o. Òrùlé borí òkòròkòrò. Ọkọ lẹ́gbìnlẹ̀ sí